abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba ya ti olorun alaafia ti o wa pelu gbogbo eniyan to gbo ohun mi mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi duro loruko jesu iyanu ma be aye re wo amen re banu so ni illa faru inaya ne kutukutu owuro yi ni mo tugbe soke ni oruko jesu aye re ma form amen aye re adide amen wara anu gba amen ilere ase fun o amen wa de se bi oba amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni doctor SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of God Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan Olorun Mustafa olo ise iranse Seed of Christ Golden Church labe pe apostle Dr. SMO Mustafa JP baba se bi oba pelu ifowo so po ile ise yi fi fly o ti pete tin lo sorilede Israel lati lo foju ko Jerusalem lote yi orilede Jordan la lo lati sere ajo mimo nipase Old Testament se be ro ti pe ninu odo Jordan ni Johanu onitepo mi ti se ribo mi fu Jesu Christi ta si fese kan de gbogbo awon aye ta daruko ninu Bible ibi ti keke na ti gbe Elijah goke ori oke Nebo nibi ti Moses ti duro wo ile leri to fi maye to ti na apata lopa mo mi jade fi like before omo Israeli taxi to fi mo petra ti bebe lo tuesday ojo kerinla si tuesday ojo kokolelogun osu kesan la ma sere ajo mi mo nipase majemu lai lai lo sori lede jordan pelu apostle dr smo mustafa jp baba sebi oba aye to ku to nkan tete kan si you fit fly office loni success house 7 up road oluyole main estate ring road ibadan 09011111190 je ka jo lo sori lede jordan kirin ajo mi re le pe emi awon woni jesus Oma Maria, mo gbadura ni oruko re, gbogbo en to ba gbagbo be aye won wo. Amen. Aye re ma dide. Amen. Ona re ma la. Amen. Ero ogo asemo lara. Amen. Jesu Oluwa wa. Amen. E kaabo si abala la asiko ojumo loruko Jesu a ori anugba. Amen. Ro jide e ba mi wo ala number 1 to wa lodo yin. Olorun olowo gbogbo ro ti yomo re lo fin aye. O tun ya lo ro yi o. Kaaro. Now, eleyi lala wo pe oko ohun rohun ati omo obirin ohun lo ponmi. Nibi ti won tin ponmi ati iyawo to je pe o sin omo re lo ponmi ati omo gan ewe awon mejeji won re ko sinu odo kolo. Ah won re sodo beni won de jade to fi taji won jade iyan ni pe ti okunrin yen ko gbadura gidigidi ki obirin yen ko wa sora daada nitori pe okunrin yen o dawo ni nkankan to le pa gbogbo awon to yika ti o fe pa won lara nitori na ko sora ko de ma gbadura ko kie sara asiri eleyi gbogbo asoko la salorun loruko Jesu ogun aye o ne bori e amen e ba mi wo keji Ransha ilala upe lace oni un wo to je ira ati buba olohun wa de di wardrobe n lati change aso o ti boy to wo le o ti ko sinu wardrobe o wa wo imi sara sungbe to wo sara yen o change color o pawo da ni nje be o wa ni ko hun tun wo eyi to hun bo le ninu wardrobe yen apostle ko ri nbe mo o ala ni tun ma lo nfa ko ri nbe mo ko ri nbe sa o mo pe yo ba so pe eniyan la so me ene kan be to je alafe ti re bayi fura ara re lo paro e to ba de paro a fe niyan lesu tumo si a fe so to ba lo paro e i o ri mi lo to sugbon pa to ya yo suo igba to bi pada wa ba niyan ko ne ba mo tori ko ba ninu ko bodu mo nitori na sora lati paro eniyan ko je odun lowo fun o loruko Jesu ogun aye o ne bori e amen ba won elomi iranse lala ko ohun lo sibi ti ohun tin sise ojo ohun igba to de be gbogbo be wa scanty gbogbo awon tojo won sise ko ri enikankan o afi bi igba ko won sofo nibe yele yele be ni sir sugbo gbianju ati ri osise e meji tojo ji akegbe oni bo n se bota pada ni pe ko wu on lori bi bota ti o bota pada bayi
late pastor iranse olorun re loju aye to ti dologbe late pastor be ni sir oni o foju kan now owo yen o kin se fun iwo ile ise yen gangan ni owo yen ba soro wa ri wi pe awon yen to ri be ori tafe tafe awon to wa nbe won o po ile ise da bi anything suffer but o tori o gbe late pastor e lo tori iyen ni pe ile ise yen aye ti sodo ku already now iranse olorun to tori ti a ko je ru olowo o je ko ti ku lo tori so ile ise yen ni radura o ti gbabodi already so tori na ko tete ya bu isu so si na ko mo finu won be o ti powe fun o eni ba leti lati bi gbo o ti e bi so gbogbo loruko Jesus gbogbo aye o de bori e amen ja bele kan be nbe to yi to pa yin fun to ro yi o lo nsalaye nipa ti iranse kan to ko lo le tuntun olorun wa duro ni enu ona o nwo ile aye o se gboju soke lori erun plane nkan to nbo iye nikan wa yoju lati bi ferese erun plane na o pe camera dani to fi n ya oran o lo sa snap picture on o ya ohun o ni berun plane to se fu lo ni e o ba taji o o ya me ni photo wa mi kele ma wo lo jojo be a ma le ra le bu o to wa lara mi loruko Jesu alaanu ta fe lo photo re han loruko Jesu wa fi han kia kia amen gbogbo to ba se lakoko yi ko kiesara ko bo ba se si olore tori pa alaanu nbo ni waju re loruko Jesu o ba te olowo amen gbogbo to nbo mi e tewo wa ri anu gba amen Jesu oluwa wa amen Olorun alagbara nla mo jade bi kore lati ran oro jade si gbogbo eniyan to nilo oro ye mo wi ni number 1 pe gbogbo en to ngbo mi loruko Jesu iroyin ayo o ma te olowo amen se ni won ma nsi we iranti won ma nsi ni lawe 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 enikan lo kan le ni ka gagabode hi bi won ba gbagbo iwe iranti ayo ti e asikan lo loruko Jesu amen ojo to komode kai ite yi pada ojo to komode kai oba o le sun ojo to komode kai won pa ara so to wo tele ojo to komode kai won fun ni irukere ojo to kan ojo yan lo gesin ojo to kan won wo ni agbada oba kai oloye nla o kigbe niwaju e pe bayi ni ka se fun ni na anything ru oba do si orun orun be owo lone won de ti rati re a si we ayo kan o loruko Jesu itara yi pada amen aso gonye loruko Jesu o ya lo wo bayi amen tori mo ni ka wo so gonjo na won bo aso gate man uniform ti man wo won bo ku lowo e won wa wo ni agbada oba rebi na ja ra o kabili hindaya wo wi bayi bi won ba gbagbo loruko Jesu aso ogo re o ye gba lone amen aso ogo ko ma jona amen ma jona amen ma jona amen ma jona amen oluwa ma jona aso ogo ma jona Jesu ma jona oluwa ma jona oluwa ma jona amen won fun ni rukere won fun ni oka ididi iyen ni pe won fun ni iwe ase nitori na ase lati goke ase lati jeyan loruko Jesu o ya gba ase na amen maru ada yi naka robina likinaha rabina katawri bihi bi o ba gbagbo ni oruko oluwa ti o da aye ati orun bo ni pe aso ogo re o ya gba amen ah o lati ba won gesi onla awon ti ba gesi loju ala awon ye ti wonu ogo lo ni nitori na mo wi loni loruko Jesu a o gbe egun ose ra loruko Jesu amen ese olaye wa go amen o ba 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 go amen loruko lo o ba go amen lo to o le sese ka ma ja awon eyan bo ni idile ta ti bi o amo iwo wo o le ja obo tori pe agbara olorun be pelu re ola lorun be pelu re lati oke lati siwe ran ti kan lo ni
loruko Jesu mo wi pe iwo o ni jabo amen o mo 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 ni jabo amen iran seye wo wo ipo ye o wo bala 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 o fe bo sibe o fe bo sori aga ola yi o fe bo sibe mo fi owo olorun ti owo be o ya bo si ipo ye amen bo si ipo ye amen bo si ipo ye amen message ayo to reti mail ayo to reti o reti mail kan mail ayo letter ayo message ayo ipe ayo o reti abi o reti e o ya ba ipe na ba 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 o ya ba o ya ba message e ba mail e ba o ya ba ti e o ya ba o ya ba pa ori na ya du meru kandafa what if di olowo ti pe sugbon a fa igboba won ya ni oruko baba ati ti omo ati te mo o ya gba ipe ayo be ni ori o fo ko la re yesu oluwa wa amen Jerusalem kekere sidon class yesu ama maria mo gbadura ni oruko jesu ti nasareti eni ba ti gbagbo e same loruko jesu oni se ayo ma ranse si o amen olore mi pe mi alana mi pe mi o namba mi ti wa fele bo e pe mi sori ago en ti o sanu re o ti pe namba e titi oko ko gbe o send the message ko reply ama bo ba gbagbo fun ara re o ma pe oloruko jesu amen Ano ma pe o amen o ma sanu re amen wara nu gba amen Jesu oluwa wa amen now e ma gbagbe o mo ni ko get white handkerchief mo pe ni mantle ko get e ko wa lowo e o la ma fi bere adua ni ola ojo Wednesday ojo anu o su ka gba ko la fi gbadua si mantle yi eje ki mantu yen o kari eje o kari be ni eje o kari mo fe gbadua lori e a fe sise lori e ojo wo la ma pari e ni ojo tin ba wa ni Jordan tin ba wa ni Jordan ni bi ti Elijah to ti fa gbada Elijah ya to ti fire to de bo sowo e ti se po meji agbara Elijah to de waye Eliza ibi gan to ti sele ibe lati pari adua yi yes mo ma ran se oro jade lati be gbogbo agbaye ni yo bo ijo yen gangan la o to pari matu yen je ki ti e ko wa lowo e he eye ta fe jori irin ajogo yi mo ki yi pe ku mura ni otula la o pade ni you fit fly o ma ni agbara egbo gbogbo eniyan mo duo bi woli olorun alaye bi mo se duo mi o da duo mo nsoro mi o da soro loruko Jesu aye re ma fo amen mo so lana mo ni won so oro arakunrin kan ti mo pade ni ilu lokoja in le gbagbe e mo ti soro ma yen ni le ijose ni ojo kan mo ba so laaro yi a o de fi gbadura gbo mi eyan ma rin pade olore to ba le gbadura ni o eyan ma rin pade anu to ba le gbadura be eyan ba le gbadura ojo kan ni tan ayi pada yo ba ya awon to wa le tri egbera ti agbegbe yo ba ya won lenu wa ma bere lowo ara won ke ba lo sise won o ni le lo ba ohun gan tori pe oro re o ti ba di yanu sugbon ni opolopo igba eyan ma nilo woli kede woli en to ma so fun pe bayi loluwa wi to le je ki itare ko yi pada awon eyan kan be to pe location lo nda won lamu location tan wa lo nda won lamu je ki pen e ko wa lowo e won fo ni ese wura kan to ka to se pataki fun o tori pe o nilo lati mo awon kankan mo fe spread the mantle kini mo me pelu mantu iyen ni agbara olorun ati emi re oda sori awa woli mo fe spread e ko mo polo gan fe lu o ki wa gan ko mo po ku o leyan lasan
ti o koko le ba ba re o le hale mo mo e just spread there olorun fe ba iwo na so iwo gan le gbo won oluwa a le fi ha oloju iran ta ba to so mo je ki pen e ko wa lowo e wo fo ni ese wura to ka ninu bibeli ara ko ni e o wa no problem to ba wa ni soro iye o tumo si pe ibi ti aye re pe si ni ye awon oyibo won wi pe no condition is permanent bo mi dada ipo to wa yi o se se ko ba te olorun o le wa be lai lai tori pe be ko la se bi o tori na o papa fi aye ye sile to bo si aye ogo to bo si aye ola olorun re nibi to mu o lo sugbon e to nla koja a fi prepare tori bi to lo to ba ni wo ni te le fi na adua ara won ne pa be o ba je kirin ajo e ko ya e gbo mi dada e je kami o ni tumo mo so aso tele en to pade to ma change story e o ya lo pade e amen mo pade ara kori e pelu omi je loju lo ba soko mo ni kilo sele o ni iyawo ohun o ti le o jade kuro ninu ile iyawo e le e jade bi bawo ile je kayefi oro yen o ye mi bawo ni iyawo se le oko jade oko ni mo gba pe o le iyawo jade ti wa lo ma ranse lebe lati ba oko na soro ko le gba iyawo re pada sugbo odile le yo iyawo le oko jade bo wa ni ko yan na na e ko je ki ngbo ara ko yen ni daddy o ni iyawo lo sowo le o lo wo ni se lowo enter we iduro re da o si gbale o dara loko re tewo yi para kauri bi yi daya mo pala se gbogbo agba to ye ko duo bi eyan gidi sugbon to ni kan eyan gidi lapo loruko je agbara yen ma da san amen to ba ri duro elomiran o kan re o bale pe on lati de sugbon to ba somo o ri pe awon alagbara ti so di korofo won je ori body yen lo olorun de lo prepare fun body yen o ni to fe se fun o sugbon o nilo igbese woli make sure pe o get matute e no ni ka le jo bere adura lola iwo to se gbo mi nigba akoko e gbo mi aye re ma fo loruko jesu amen mo ni aye ra fo amen mo ba bere arakunrin so fun mi pato eredi yi oni oni baba mo ni he oni ah oni gba ti wo rowo ile to wo ile iyawo wa so fun pe o fun o ni osu meta owo ile ti diu to ba ti ri owo ile san ma wa solution soro e ojo to pe osu meta gerege arakunrin yen jade iyawo de je ticha ko to di pa arakunrin yen o de wole o de ko eru o de fi arakunrin yen sile ni ojo na gangan ni landlord won so fun pe o wa ku eru won jade omo birin yen pale eru e mo o de lo gba le mi o de le ma yen o le pada si le mo nigba to ti ri pe ko si kankan le mo ko si ti o je ko so lu ran lowo won wa di alare kiri laarin igboro lokoja rebia ragana batoria e gbo mi bayi bi oluwa ti nbe ti emi e wa ne waju oluwa ti emi duro aye re ma fo amen mo ba ni ara ko ni ja gbadura ba se ngbadura emi olorun so fun mi pe abuja ni o ti je eyan e wa gbo mi dada ile to wa o le sese ko ma je ile to je ile ti re ni mo se ni ko mu biro dani ba ero yen lo fi ko ese wura ti e to ka to gbe gba itosona gbogbo eniyan ko ni olorun o le ba soro emi gba pe gbogbo eyan gan olorun fe ba soro iwo lo feti bale pelu itoni ti ile to wa e ba nse le re olorun o to sona nigba ti ma yen ma de abuja e fe to ku sile paulina yada le li abatoria sugbe emi so bayi pe isipo pada to ma mu ki ogo re ko jade to ma lead si testimony kai no ko jesu o ma sele amen oh my god mo ni o ma sele amen eyin te wa facebook e ba mi share program yi nigba mesan e share e nigba mesan ko ha ni gbi e li allow that man deliver
bo wu loruko oluwa ti o da aye ati orun enikan soso to pade to ma change story e ibonowa bo wu loruko oluwa orun ma connect e pelu e amen orun a connect e amen o ma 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 connect e amen ijo to ba pade eni na ojo yen ni story e ma yi pada patapata ta ba ri arakunrin ta nso re lone ah egbo mi dada o je mo pe nigba to lo da si oro e iyawo to ko sile to lo gba le miran o de bebe pada ko to di wi pe o le pada lo ba ni ilu Abuja be ni ti aye ba ni tumo awon yan to ni tumo awa okan ta ye ba yi pada awon yan ta ye won ti yi pada awa okan egbo mi emi wi loruko oluwa ti o da aye ati orun kiki ko gbadura ni ko de ri ami se loruko oju aye re ma netuma amen te wo ba ye pariwo oluwa ja aye mi o netuma duro oruko jesu oruko jesu oruko jesu amen ma o aye mi o netuma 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 wa adura jesu oluwa wa amen ilo jasi ewi lati ayobo ki lo nti olorun se bi oba se olorun se bi oba olorun mustafa olorun mustafa o se ribiri binu aye mi mo ba n gbo mireku mireku sugbon iyanu la to lorun se bi owo ti mo fura laarin ojo meta to si lo ni jo keta ti mo lo omi e bayi e fi omi e wo mo fi omi e mo fi wo bayi lai gbe do hospital lai gbe mi o gbe dedi kankan bo se wu mi o lo le o wu mi o lo le mo ri owo gbe owo te pe nse mo ma nse bayi ka kiri tele owo de sun o ji lo eke yi ni ori to ti wa be lati 1980 koko la lati 1980 be ni olorun mustafa omi e ni mo lo ni gbogbo gba e fi n fo ori ti mo fi lo ndu bi bazu a fi ma pa e mo n busi mo ma fi n pa bayi ni a fi n fo a fi ma fo a fi bo ye ti jan lo ba ro mo ni ah se okuta bi o le tele bi okuta o ma ti ma fa fun ma yi pri pri bayi o ma yi pri pri bayi lojun to o lo ti di pele be yi o lo mo dupa o je so ma oluwo oba oluwo san o dupa te wo mi lawo le o iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe ogbu eni to ra mi se da omo yin ma dide amen bi oluwa ti be temi e be laye loruko jesu omo oni kuma yin lowo amen gbogbo eyin te nwo mi laaro yi o fa tan ni ko gba omo yin to fe so mo didakuda loruko jesu ina sora re amen ha ina sora re amen eja ke eyin owo to fe da yi omo mi ru ina sora ra yin oyodu o loruko jesu loruko jesu ma le pe si akara ma ro ma ra da o be da awon to man flag yen e ma je kan bori eyin e ma te love like love like gbogbo eni to ba mi love ati like ida loruko jesu omo re o je eyan amen oh eni kan ni e ti so pe n ba ise laaro yi e sharp e pin ka kiri ni ona 62 eni kan le to pe wa 62 be ni e share pe 62 times e ba mi share si group e share si wo yin opolopo yin e gbe program si wo yin e je ka won kan nu je nbe aji iriyere le nse evangelism ni bi oluwa ti nbe temi ebe laye loruko jesu omo re yo dide amen a emi samida mo lo mo yo dide amen e je ke eyin ogun ile ti mo pa ogun omo eyin ogun ile ti mo so ogun omo dilele e ja lara won mi o yo du o loruko jesu loruko jesu loruko jesu amen
bomo re re oju re yo bomo re re o re ri ajo oju o ni tiye o jeri omo e jeri omo eyin odo da o obi yo jere yin olorun mustafa ilé-iṣẹ́ ìránṣẹ́ Seed of Christ Golden Church lábẹ́ ìpè apostle Dr. SMO Mustapha JP bàbá ṣe bí ọba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ilé-iṣẹ́ You Fit Fly. O ti pẹ́ tẹ́ ti ń lọ sórílẹ̀-èdè Israeli láti lọ fojú kọ Jerusalemu. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan là ń lọ láti ṣèrìn àjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣègbẹ́ rántí pé nínú odò Jordan ni Jọ́hánù Onítẹ̀bọmi ti ṣe ìrìbọmi fún Jésù Kristì. Tá a sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá a dárúkọ nínú Bíbélì. Ibi tí kẹ̀kẹ́ náà ti gbé Elijah gòkè. Orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ ìlérí tó fi mọ àyè tó ti na àpáta lọ́pàá mú mi jáde fi rẹ̀ ń gbẹ fáwọn ọmọ Israeli. Tẹ́tì tó fi mọ Petra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìn àjò mímọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú Apostle Dr. SMO Mustapha JP bàbá Ṣebí Ọba. Àyè tó kù tó nǹkan tètè kàn sí You Fit Fly Office lónìí. Success House, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan. 090-111-1190. Jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kí ìrìn àjò ẹ̀mí rẹ̀ lè pé. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí. Lórúkọ Jésù tí o bá gbàgbọ́ pẹ̀lú mi, ayé rẹ̀ máa fọ̀hùn. Amen. Níbi tí ayé pa ọ́ tì sí tí wọ́n rántí rẹ̀, lórúkọ Jésù, ó yá lọ rọ́jú rere mẹ́. Amen. Alágbára tó tilẹ̀ kò mọ́ tí ò jẹ́ kó rọ́gọ̀lò, lórúkọ Jésù, ọfà ikú bà wọ́n. Amen. Ta ló ní àyà tó ní òun ò ní jẹ́ kó rọ́nà lọ? Ètò dúró bí sọrùn. Lórúkọ Jésù, ọ̀run ta wọn lọ́fà. Amen. Àánú máa gbé ọ dìde. Amen. Àánú máa gbé ọ jáde. Amen. Ó ti rí bẹ́ẹ̀. Amen. Lórúkọ Jésù Kristì Olúwa wá. Amen. Ebi a ti kọ̀ mí, a ó pè mí padà. Ibi a ti kọ̀ mí o, a ó pè mí wá jọba. Bàbá mi mọ bí tí wọ́n ti pa ọ́ tì, níbo ni wọ́n ti kọ́ ọ́ tì, níbo ni wọ́n ti rántí rẹ̀ sí rere. Ibi a ti kọ̀ mí, a ó pè mí padà. Ibi a ti kọ̀ mí o, a ó pè mí wá jọba. Jésù o máa jọba lọ́kọ̀ tà rẹ̀. Amen. Mo ní lórúkọ Jésù o máa jọba lórí aró ni pé. Amen. Ní orúkọ Jésù Kristì Olúwa wá. Amen. Lọ́rọ̀ pariwo Ọlọ́run mi o, níbi tí ayé ti kọ̀ mí tí, Olúwa rántí mi sí rere sọ́dọ̀ àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Ayé ayé o, níbi tí a ti kọ̀ mí, Olúwa rántí mi, Olúwa rántí mi sí rere. Ọwọ́ tó tilẹ̀kùn mọ́ tí ò jẹ́ kó rọ́gọ̀lò, lórúkọ Jésù, ọwọ́ náà kò gbiná. Amen. Ọwọ́ náà kò gbẹ̀dànù. Tí o bá lè sàmì méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá, tí o bá lè jẹ ẹsẹ̀ mọ́lẹ̀, lórúkọ Jésù, níbi tí ayé pa ọ́ tì sí, lórúkọ Jésù, ọ̀run rántí rẹ. Amen. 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 Lórúkọ Jésù. Agbára tí mo nílò, tí máa fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò, tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ọlọ́run ti gbàdúrà, mo gbàdúrà ní orúkọ rẹ, gbogbo èyí tẹ́ gbàgbọ́, ẹ sàmì tó ní agbára, lórúkọ Jésù, ayé rẹ̀ máa dìde. Amen.
Alaanu ye wa pade. Amen. Ogun aye re ma se wole. Amen. Olorun wa be owo. Amen. Tere ayi pada. Amen. Wa de se bi oba. Amen. Yesu Oluwa wa. Amen. Oruko Jesu oro re adayo. Amen. Wa de se bi oba. Amen. Egbo mi eyin te wa ni Port Harcourt. Te wa ni gbogbo agbegbe Port Harcourt parapata. E jajo pade lagbara Olorun ni ago mere ni ojo Friday titi da ago meje. Ipade to ni agbara ni iba pade pelu aposteli loruko Jesu aye yin adide amen iyen nikan ko laaro kutukutu ni ojo Saturday adua to ma wa laago meje laaro si ago mejo wakati meji pere la office yi ni ko to di pe a ma kuro ni Port Harcourt egbo mi iwo to ba mo wi pe o fe wa nibi to jina aye benu hall to le sosi program ye ma ni agbara ko se miss ni oruko Jesu aye ra dide amen mo laye ra dide amen wo de ma fo oruko Jesu laaro yi lagbara Olorun a o pade ni apata la ago mejo gerege a o tu wa nbe titi da ago mokanla iyen ni koko ta ba kuro nbe la ago meje la o pade ni soka to ba wa di ago meta a o pade ni Olu-loyo awon ipade adura ose yi o se pataki loruko Jesu aye ra fun amen nyen kanko onla Wednesday hey to ba tin bo lola handkerchief yen o mu dani wasi program egbo mi dada ibi ti alaanu re wa loruko Jesu wa pade e amen o gbagbe o fun oni ese wura o ka o loruko Jesu aye re ma fo amen o lo ma dara fun o o ma dara fun o ko wa di ojo Monday to nbo hey a o wa pade ni Lekki aja o ma ni agbara e mura eyin te wa ni gbogbo agbegbe aja hey e ja jo pade ni ojo na o ma le gan robi ara cover mo pa ni ase owo to lo ni lo owo yen ma gbina amen lagbara lo ni ojo Thursday gbogbo awa ta mura ta fe lo si Kingdom of Jordan e ja jo pade ni you fit fly laago mejo laaro titi di ago merin akoko toro ofe pato wa fo ja pade nbe passport e atowo yen abi receipt to fi sanwo ori ofe si wa gbogbo eyan o mura tele Olorun fi si olokan agbara wa lara to fi lo ja pade nbe be ni ni ojo na la ma gba passport lati se to visa 800,000 ni gbogbo package yen patapata ilu e lo wa loruko Jesu ti Nazareti wa ri anugba amen o le ma dara fun o wa se bi oba mo le wa se bi oba Jesu Oluwa wa amen phone number sile fun ebe adura ati ibere 0704178 0219 send the message so le 0808208888 loruko Jesu wa ri anugba amen bo lon ba fi si olokan lati se oko fun ise iranse yi o fe se da mewa o fe so re o fe support program ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank egbo mejo eyin ti won ba soro ni messenger ti won ni ke lo sowo si orphanage ke lo sowo si bikan ke lo sowo si bikan mo so fun yin pe eleyi o ki se baba se bi oba lo n ba yin chat o mi o n ba yan chat ni messenger mi ni so fun o ko lo sowo si orphanage kankan mi ni so fun o ko lo sowo si account kankan mi ni so fun o ko lo sowo si ibikan ti o yato si account number ti mo npe yi nitori na mo fọlọ be yi e ki sara fun awon kan won yi e so fun awon ti yika loruko Jesu ogun aye o ni bori e amen orugun aye o ni bori e amen agun aye o ni bori e amen wara anugba amen eyin olojo e bi oni ati e test wedding anniversary mo ki yi pe happy birthday and happy wedding anniversary loruko Jesu aye ra fo amen bo laye re ma fo mo to le pa yi ni ti ayo o ma te olowo amen bo to di wo yi amodo loruko Jesu wa ti ra anugba amen ja korin fun won happy birthday to you happy birthday to you
Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesu aye re adide. Amen. Mo ni aye re adide. Amen. Aye re adide. Amen. E mo gbagbe, mo ni mo fa fun o ni ese wura kan. To ba fe k'Olorun ko to sona lori irin ajo re. Ile to wa abi nkan kan be to fe k'Olorun ko ba soro. To ba ti fe sun, o ma ka Psalm 19, Psalm 19. O ka lati bere de opin. Leyin na o ma ka iwe ifihan ori kerin Revelation chapter 4 o ma ka ko to sun to ba ti ka tan ma jade mo lo sun ko de gbadura fun itoni ohun ti o fe ko sele ohun ta o fe ko lo ko fihan Olorun ma ba e soro to ba se njo kini to ba ti ri ojo keji wa to gbadura yen be ni Olorun a de to sona gbogbo eyan lo ni lo toni loruko Jesu aye ra fo amen ya pere ba gbe si mo orun ko ya si mo amen wa lo ko wonu e yo si si abe yo se tu sile yo se dande wa rowo olorun wa ri yanu e olorun abe owo yo de dara fo be ni yo re Jesu oluwa wa amen koju se ni ka so fun pe emi gangan le ri kan olorun Mustafa Ile-ise iranse Seed of Christ Golden Church Labẹ́pẹ́ Apostle Dr. SMO Mustapha JP Baba ṣe bí ọba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ile-ise You Fit Fly. O ti pẹ́tẹ́ tí ń lọ sórílẹ̀-èdè Israeli láti lọ fojú kọ Jerusalemu. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan la ń lọ láti ṣẹ̀rẹ̀ àjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣèbẹ̀ rántí pé nínú odò Jordani ni Jọ́hánù onítẹ̀bọmi ti ṣe ìrìbọmi fún Jésù Kristi. Tá a sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá a dárúkọ nínú Bíbélì. Ibi tí kẹ̀kẹ́ náà ti gbé Elijah gòkè. Orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ lérí. Tó fi mọ àyè tó ti na àpáta lọ́pàá mú mi jáde. De fira igbe fawo mo Israeli Dead Sea to fi mo Petra ti be lo Tuesday ojo 14 si Tuesday ojo 21 osu keso la ma se re ajo mi mo nipase majemu lai lai lo sorilede Jordan pelu apostle Dr. SMO Mustapha JP baba sebi oba aye to ku to nkan tete kan si You Fit Fly office loni Success House 7 Up Road Oluyole Main Estate Ring Road Ibadan 09011111190 ke ka jo lo sorilede Jordan kiri ajo mi re le pe